pẹ́ kò jìnnà Olúrónbí lóyún ó sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ó wá tó àkókò láti mú ẹ̀jẹ̀ rẹ̀ ṣẹ. Ló bá lọ bá igi ìrókò Olúwéré pé Olúwéré, ṣébí ìwọ ló fún mi lọ́mọ ẹ̀ kí n tún wá dá padà fún ọ? Kò lè tèmi tó ti pẹ́ tí mo ti yàgàn nítura jàjà gbé ọmọ tó jàjà fún mi nítura gbélẹ̀. Ìrókò Olúwéré ni ìwọ ti sọ, èmi ti gbọ́, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni yóò rí. Àlọ́ mi dá lé lórí arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúrónbí. Ní ayé àtijọ́, ìlú kan wà tó jẹ́ wípé ọ̀pọ̀ nínú àwọn obìnrin ọ̀hún ni wọ́n ya àgàn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àgàn kìí ṣe ohun tó dára fún ọmọ obìnrin. Ọ̀rọ̀ àìrọ́mọbí yìí ó jẹ́ ohun tó ń bà wọ́n lọ́kàn jẹ́ gidigidi gan ni. Látàrí pé wọ́n fẹ́ bímọ, wọ́n fẹ́ dọlọ́mọ láyé, wọ́n wá gbìyànjú pé káwọn lọ bá ẹ̀mí tí ń gbé inú igi kan. À ń pe orúkọ igi ọ̀hún ní igi Olúwéré, ìrókò Olúwéré. Bí obìnrin àkọ́kọ́ bá lọ bá igi ìrókò Olúwéré, Olúwéré á ní ó fẹ́ dọlọ́mọ láyé. Á ní bẹ́ẹ̀ ni, mo fẹ́ dọlọ́mọ láyé, ó wù mí náà kí n bá wọn bí ọmọ jò. Olúwéré á ní bí n bá fún ọ lọ́mọ tán, kí ni èrè tèmi? Kí gan ló fún mi tí n bá fún ọ lọ́mọ? Bóbìnrin àkọ́kọ́ bá rí, á ní igi ìrókò Olúwéré, wọ́n fún ọ láṣọ, wọ́n fún ọ gàrí, wọ́n fún ọ lépo. Obìnrin àkọ́kọ́ á dárúkọ ohun tó fẹ́, ká tó wò ó á lóyún, á bímọ. Obìnrin kejì náà lọ sọ́dọ̀ igi ìrókò Olúwéré. Olúwéré, ó wù mí kémi náà dọlọ́mọ láyàn, ṣàánú mi, mo fẹ́ foyún ṣoyún kí n fẹ̀yìn mi yìí kí n fi gbọ́mọ pọ̀n. Igi ìrókò Olúwéré ni bí n bá fún ọ lọ́mọ tán, kí ni ó jẹ́ èrè tèmi tí mo fún ọ lọ́mọ? Kí gan ló fún mi tí n bá fún ọ lọ́mọ? Obìnrin kejì ni wọ́n fún ọ ní àgbàdo, wọ́n sì fún ọ níṣu, wọ́n sì tún fún ọ láṣọ, kódà wọ́n fún ọ lépo pẹ̀lú. Olúwéré á ní mo ti gbọ́, kò sí ìyọ̀nà. Tá a bá dijú, tá a bá là, arábìnrin ọ̀hún yóò finú ṣoyún, yóò sì fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n. Kí ni Olúrónbí gbọ́ eléyìí sí? Ló bá lọ sí ọ̀dọ̀ igi ìrókò Olúwéré. Látàrí pé òǹgbẹ ọmọ bíbí ó ti ń bẹ fọjọ́ tó ti pẹ́. Ó dọ́dọ̀ Olúwéré, ó ní Olúwéré gbà mí, má jẹ́ kí lè ṣòro ṣe fún ọ. Mo gbọ́ pé àwọn kan ti ń wá sọ́dọ̀ rẹ tó sì ń bá wọn yanjú rẹ̀. Dákun gbà mí, èmi náà fẹ́ fi yín ṣoyún, mo sì fẹ́ fi ẹ̀yìn mi gbọ́mọ pọ̀n. Olúwéré ni ó fẹ́ bímọ. Ó ní bẹ́ẹ̀ ni, ó fẹ́ dọlọ́mọ láyé. Ó ní kódà mi ì fi ó pẹ́ rárá. Olúwéré ní kò sí ìyọ̀nà. Àmọ́ kí ni èrè mi tí n bá fún ọ lọ́mọ? Kí ni ó fún mi tí n bá fún ọ lọ́mọ tán? Bóyá ayọ̀ ló pa Olúrónbí ni o, èmi ò mọ, ẹ̀yin náà lẹ́ bá mi dáhùn rẹ̀. Bóyá àìrọ́mọbí fọjọ́ tó ti pẹ́ ló jẹ́ kí Olúrónbí sọ wípé Olúwéré, tó o bá fi lè fún mi lọ́mọ, àkọ́bí mi n ó fi wá júbà lọ́dọ̀ rẹ. Ẹ má gbàgbé wípé àgàn lolúrónbí o, kò tí ì bí kan rí. Olúwéré ní sọ dá ọ lójú? Ó ní ìwọ kan sáà fún mi lọ́mọ, mo fi ń dá ọ lójú wípé àkọ́bí mi, ọmọ tí bá kọ́kọ́ bí báyìí, ìwọ yìí ni màá fi ta lọ́rẹ. Olúrónbí ní sọ dá ọ lójú? Ó ló dá mi lójú, tí wọ́n bá ṣàtìlẹ́ fi mí lọ́kàn balẹ̀ pé màá foyún ṣoyún, màá sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Olúwéré ní kò sí ìyọnu, wọ́n fún ọ lọ́mọ. Kò pẹ́ kò jìnnà Olúrónbí lóyún ó sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ó wá tó àkókò láti mú ẹ̀jẹ̀ rẹ̀ ṣẹ. Ló bá lọ bá igi ìrókò Olúwéré pé Olúwéré, ṣé bí ìwọ ló fún mi lọ́mọ ẹ̀ kí n tún wá dá padà fún ọ? Kò lè ṣeéṣe. Ó sàmọ̀ pé ìbí kan rí.
Olúrere ni sọ ti gbàgbé ẹ̀jẹ̀ tó jẹ́ ni ìwọ ló ní ọmọ àkọ́kọ́ tó bá kọ́kọ́ bí èmi ló fún un. Olúrónbí ní rárá o sẹ́mi tó ti pẹ́ tí mo ti yàgàn nítura jàjà gbé ọmọ tó jàjà fún mi nítura gbélẹ̀. Ìrókò Olúrere ni ìwọ ti sọ èmi ti gbọ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni yóò rí. Ká má fọ̀rọ̀ gùn bí Olúrónbí ṣe fi ọmọ rẹ̀ bó ṣe fà á kalẹ̀ nu o torí pé Olúrere ní kò sọ́nà àbáyọ. Fún ọ̀pọ̀ nù wa tó jẹ́ wípé tá a bá ti ń lé nǹkan a kì í ronú àtúbọ̀tán ìtànlé ọ̀hún gan yóò jẹ wá lógún tí ó mú wa mọ̀ sọ kóbókóbó mọ̀ ní pé tó bá fi lè ṣe lè fún mi màá ṣe gbá màá ṣàwo. Eléyìí jẹ́ kó yé wa wípé agbára wà nínú ẹ̀jẹ̀. In tó bá lè múṣẹ ó ṣe mọ́ jẹ́jẹ́ rẹ̀ in tó bá lágbára mọ́ jẹ́jẹ́ rẹ̀ torí wípé ẹ̀jẹ̀ ó lágbára ó sì léwu gidigidi gan. Kò ní jù báyìí lọ. Glorious Ọmọ Awódìrẹ ń kí yín pé ó dàbọ̀.